Adékẹ́mi o, Ayadéwùnmí Eke Adé London, mo ló ti lé lọ́dún lónìí o. Àpọ́nbẹ́pọ̀ rẹ òrékè lẹ́wà ń bọ́ bá mi òkè lókùjogún ẹ̀wà fákùkọ rẹ. Ò bá jẹ́ àkọ́ṣe ìbà fákọ́dá iye náà. Ìbà ọba tó lóní ọba tó lànà ọba tó lọ́jọ́ gbogbo. Kábíyé ò màmá sí. Mo lórógbó lóní ògbó o. Obì ní kó obì kú dànù o. Ọdọọdún lẹ́wà wà o. Ọdọọdún rọ́mọ òbí lórí àtẹ. Ọdọọdún ló máa bẹ láṣẹ Elédùmarè. Korogodo ayé ò ní ìlú fún ọjọ́. Mo lọ òní fẹsẹ̀ sílẹ̀ ìfẹnukọ. Àṣà ayé ò ní gbé ọlọ́mọ ńlá. Ò bá jẹ́ ń ta ìṣàṣà bá ọdẹ́lẹ́ bá bá tó bí ọlọ́mọ náà. Ibi wọn lọ ọmọ wọn nílùú Ìṣẹ́ Èkìtì. Ìṣẹ́ Èkìtì o. Ọmọ kí o. Ọmọ kí lú ọdún sẹ́ o. Àdàbàlù kò sí lógun lórí ìkìlókè odò lọ́jọ́ sí kan pé bá ọdẹjọ́. Ìwọ lọmọ ànámọ́tọ́ lùbẹ̀ṣẹ̀ kejì akọpa. Ògbógbó kurukù lásán lọ mí gbógi lókè odò lọ́jọ́ sí. Kàdàbàlù kò sí sífẹ́ ò lọ. Ìwọ lọmọ òfin gbójú ọ̀rẹ́ kọ́ bá jí ilẹ̀ nílé bàbá tó bí lọ́mọ. Ó ní ohun tó mímì fi ṣe. Ìwọ lọmọ límì jí òkè. Ọmọ ògìdó ògìmọ̀ gàràgà. Ìwọ lọmọ atẹran mátà o. Ọmọ atẹran mátà ó máa kú ọdún o. Happy birthday to you o. Àṣà ayé ò ní gbé ọ lọ. Korogodo ayé ò ní ìlú fún ọjọ́. Mo lọ òní fẹsẹ̀ sílẹ̀ ìfẹnu kan. Bó tilẹ̀ wù kó pẹ́ nílé ayé tó. Adékẹ́mi mo lọ òní tọ́nàwó sàárì ọmọ. O ò ní sùn lágbára ẹ̀jẹ̀ o. Àṣà ayé ò ní gbé ọ lọ. O wá ní rógùn àkọ́bá jábá. O ní fáṣọ pínpín òkú ọba. Abeni Akewi ìrẹ̀lẹ̀ bàbá tó bí lọ́mọ ọmọ mú bí ẹ̀yà. Abeni Akewi Ayanbirin lè mi jẹ́. Abeni Akewi Ayanbirin lè mi jẹ́. Adékẹ́mi mo ní ọba wípé oníjà ṣe mọ́ ọjọ́ ìbí rẹ o. Oníjà ṣe mọ́ ọjọ́ ìbí rẹ o. Oníjà ṣe mọ́.